Ẹ́písódù orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti ìjù Síìnì lọ ní ìrìn wọn gẹ́gẹ́ bí òfin Olúwa. Wọ́n sì dó ní Réfídímù, omi kò sì sí fún àwọn ènìyàn náà láti mu. Nítorí náà lé àwọn ènìyàn náà ṣe ń bá Mósè sọ̀ ọ́. Wọ́n sì wí pé, fún wa ní omi kí a mu. Mósè sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń bá mi sọ? Èéṣe tí ẹ̀yin fi ń dán Olúwa wò? Òǹgbẹ omi sì ń gbẹ àwọn ènìyàn náà níbẹ̀. Àwọn ènìyàn náà sì ń kùn sí Mósè. Wọ́n sì wí pé, èé ti rí tí ìwọ fi mú wa gòkè láti Íjíbítì wá, láti fi òǹgbẹ pa wá àti àwọn ọmọ wa àti ẹran wa. Mósè sì ké pe Olúwa wípé, kí lè èmi ò ṣe fún àwọn ènìyàn yìí? Wọ́n fẹ́rẹ̀ẹ́ sọ mí lé òkúta. Olúwa sì wí fún Mósè pé, kọjá lọ síwájú àwọn ènìyàn náà, kí o sì mú nínú àwọn àgbààgbà Ísírẹ́lì pẹ̀lú rẹ, kí o sì mú ọ̀pá rẹ tí o fi lu odò nì lé ọwọ́ rẹ, kí o sì máa lọ. Kíyèsí, èmi ò dúró níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Hórébù. Ìwọ ó sì lu òkúta náà, omi yóò sì jáde nínú rẹ̀, kí àwọn ènìyàn kí ó lè mú. Mósè sì ṣe bẹ́ẹ̀ lójú àwọn àgbààgbà Ísírẹ́lì. Ó sì sọ orúkọ ibẹ̀ ní Másà àti Mẹ́ríbà, nítorí asọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, àti nítorí tí wọ́n dán Olúwa wò pé Olúwa hà ń bẹ láàrin wa tàbí kò sí. Nígbà náà lé Amálẹ́kì wá, ó sì bá Ísírẹ́lì jà ní Réfídímù. Mósè sì wí fún Jóṣúà pé, yan ènìyàn fún wa, kí ó sì jáde lọ bá Amálẹ́kì jà. Ní ọ̀la lé èmi ò dúró lórí òkè, tí èmi ti ọ̀pá Ọlọ́run lé ọwọ́ mi. Jóṣúà sì ṣe bí Mósè ti wí fún un, ó sì bá Amálẹ́kì jà, àti Mósè, Áárónì òun Húrì lọ sórí òkè náà. Ó sì ṣe nígbà tí Mósè bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí. Nígbà tí ó bá sì rẹ ọwọ́ rẹ̀ sílẹ̀, Amálẹ́kì á borí. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè, wọ́n sì mú òkúta kan, wọ́n sì fi sí abẹ́ rẹ̀, ó sì jókòó lé e. Áárónì àti Húrì sì mú un lé ọwọ́ ró, ọ̀kan lé apá kìíní, èkejì lé apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan títí ó fi di ìwọ̀ oòrùn. Jóṣúà sì fi ojú idà ṣẹ́gun Amálẹ́kì àti àwọn ènìyàn rẹ̀ tútú. Olúwa sì wí fún Mósè pé, kọ èyí sínú ìwé fún ìrántí, kí o sì kà á lé etí Jóṣúà, nítorí tí èmi ò pa ìrántí Amálẹ́kì run pátápátá kúrò lábẹ́ ọ̀run. Mósè sì tẹ́ pẹpẹ kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Jèhófà Nísì. Ó sì wí pé, Olúwa ti búra, Olúwa yóò bá Amálẹ́kì jà láti ìrandíran.